YouTube Odi Dara TV ni e ma wo losu dundun ta wa yi Olorun je nse kongere losu dundun ta wa yi ori mi je nse kongere ninu osu ta wa yi eja mi je nse kongere Osauke, da como já uma pata saída, gogore, já com o nosso tutu i, along o bada como da lawa o adioma le kusini, gogontale, da ba, nino osu tore kodalo, along o ba, o la pei o ni da com filial o o, gogontave along o bada como ba o aveni, e ita ave, ma viso kaka o a, adani waio, sebi wana ni apani. Iwọni ajini iwọni amani ko funi ti ni o ko gba nkan ti ni o ko dani ti ni o ko pa ni ti ni o Olorun oba dakun ma pada leyin awa mo je won gboku onu le wa be won je mo gboku wa jade adani waye o dakun je omo do si ba wa ni gba yi dinu yi Olorun oba dakun ma ma yo tan oko to la ye adisa mo ki gbogbo awon ololufe mi patapata porogodo nile loko lodo layin odi apo mojuba ose yi o ose ayo ni ko ma je osu yi o osu ayo ni ko ma je ojo ni ojo ayo ni ko ma je lola iledu mare oba ni ta wona losu tuntun ta wa yi Olorun je nse kongere osu tuntun ta wa yi ori mi je nse kongere ninu osu ta wa yi ejo mi je nse kongere